ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀wò yàyà ẹ̀yin ọmọ Olúmọ ẹ̀yin ọmọ Ẹ̀gbá ó yá ẹ̀mí àbọ̀ ẹ̀já jọ délé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ erin jogún ọlá àríbi ògbó lójú ogun ara ake májò jólọ́fà àgbòdìdẹ ẹni ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀ ẹ̀kọ́ tó rẹ́rú ní ìsinmi ẹ̀kọ́ kì í sí níyàn ẹ̀yin lọ́mọ agbójó lọ́wọ́ ogun orúlà ṣèkà ẹni ṣe lọ́sàn-án nílé ìfarare lọ Ẹ̀gbá mọ̀lísàbí agbóngbò àkàlà ọ̀sán là á ṣòro tọ́ ọmọ ẹja tí ń gbénú ibú ṣòro ọmọ àtẹniwíjọ kínú rẹ̀ ó máa gbọ́n lẹ́rẹ̀ẹ́rẹ́ Ẹ̀gbá ọmọ àṣẹ tí mú kíkan ọmọ yúnmúyúnmú lóró òun ké ìbọ́ba márùn ní bẹ́lẹ́gbà aláké ìmí gbogbo wọn ní dádé ọba Aláké ọba ní Olúbàrà ọba ní Àgùrà ọba ní Ńbọ̀sílẹ̀ ọba ní Olówó Òdúrú ọba ní í ṣe Ẹ̀gbá pọ́lápọ̀ wọ́n di ìlú ńlá ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo ọmọ Aláké nìyẹn ọmọ agbójó lọ́wọ́ ogun abatabutu ọlọ́rọ̀ ọmọ ajífọwọ́ àlejò bọ́nú Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá gbogbo ìgbàkúgbà lẹ́jọ́ Ẹ̀gbá ń jáde ọmọ Aláké fọlájagun Ẹ̀gbá fọlájà ó fètè jà Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà Ẹ̀gbá onígbẹ̀dù àlùlólọ́ ogun wọn tẹ̀ ló lé wọn kúrò lórílẹ̀ oko àdágbà ni wọ́n ń sùn níbẹ̀ lólúfin mọ́ ara oko àdágbà nbógun ló lé bàbá yín dábẹ́ Olúmọ kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ olùpàyín la èèyàn ọmọ Olúmọ kí náà ṣe ní Mẹ́kà tí wọn ò kì í ṣe lẹ́gbà Aláké bó jẹ́ tómi sẹ́mísẹ́mí odò Ògùn bẹ lẹ́gbà Aláké wọ́n ṣe ń gòkè Àràfà lẹ́yìn ń gòkè Olúmọ o ọ̀yáyá rẹ̀ mo mọ̀ ọ̀yáyá rẹ̀ mo mọ̀ èmi ò mọ̀ ká máa rojú kóró ariwo ọ̀yáyá rẹ̀ mo mọ̀ ọ̀yáyá rẹ̀ mo mọ̀ èmi ò mọ̀ ká máa rojú kóró.